ẹ̀yin ọmọ àrẹ ní Ìkẹ́rẹ́-Èkìtì ẹjá wá délé àwọn bàbá ẹ̀yin. Èmi Oriki ilé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ọlọ́jà gẹ́gẹ́ múgẹ. Kàn tùgbàtùgbà kàn tùbọ̀bọ̀ délẹ̀. Ọ̀run ní ìyá yàtà orin lẹ́gìrì òkè. Ẹ̀yin lọ́mọ amúdà sílẹ̀ gbogbo ẹrun pani. Àkúkú bẹ́ẹ̀ ni orí sàn jogun ẹrun lọ. Ọmọ ọ̀bẹ ni mọ́tà mọ́mọ́ ráwọn níyan kọ́nu. Kẹ̀yìn ráwọn dà kọ́ mẹ́rún bọ́ tarororo lúlé ààrẹ mọ́ọ̀dẹ. Ààrẹ ṣọgbọ́n o. Ààrẹ ṣọgbọ́n sọ gẹ̀gẹ̀ dọ́jà. Àbọ̀ ọmọ pé oríta mẹ́ta gẹ̀gẹ̀ náà ti ń mọ ọmọ ká ajíwówó. Ẹ̀yin lọmọ wá ọmọ ẹkùn nílé àwọn bàbá ẹ̀yin. Ọmọ elékùn ìmọ̀kè ìrówì. Ọmọ elékùn ìmọ̀kè ìrógbò gíjan. Ọmọ àgbá. Ọmọ olóṣè. Ọmọ àgbá o. Ẹni Júdà. Ọmọ olúgbò ẹ̀ àrímáyé rẹ̀. Èkó kí máa yẹ ìlúgbò ẹ̀ máa jòkó sílédè ọ́. Ọmọ gbàtúgbàtẹ̀ ìṣọ́bùnrin hàn lọ́yìn. Ekele gbà lérí ògiri mo jákúndé gbẹ́dú bẹ́bí nílé àwọn bàbá ẹ̀yin ni. Ọmọ ọmọlẹ̀ kọjá ra wá. Ọmọ ọmọlẹ̀ kọjá eléle. Ọmọ ọmọlẹ̀ kó dórí egúrú kó pè wó ṣóṣóṣóṣóṣóṣóṣó. Ọmọ ọmọlẹ̀ kó wo òru wáyé ọmọ ọmọlẹ̀ kó wo òru lọ. Ọmọ olóṣè méjì ìtakọtabo lójú ọgbọ́n. Ó ṣe kọ́ máa rí lóyún kẹ̀ iṣẹ́ ẹ̀gbẹ́rí gidi. Ọmọ olóṣè méjì ìtakọtabo. Ọ̀kan inú gbé o. Ọ̀kan yìí lórí kí bẹ́bí nílé bàbá tó bí yín lọ́mọ ni.